Ọdọọdún làárọ̀ lógbò ọdọọdún làárọ̀ òòṣà Táyéwò Kẹ́hìndé ọdọọdún làárọ̀ mọ́bí lórí àtẹ o. Happy birthday to you o Táyélolú o. Happy birthday to you Táyélolú. Táyélolú o Múnírùdíìnì o. Èjìrẹ́ òyìnlá kí ẹdúnjọ bí ọba ọmọ òkè dára Táíwò Múnírù ọkọ Rùkáyátù Adéọlá o. Baba Uzaifa o, Baba Bilal o, Baba Muawiya, Baba Unaisha Dan lo ìwọ ní Ngezi. Happy birthday to you, Táyélolú o. Happy birthday to you, Táyélolú. Èjìrẹ́ ìlà kí ẹdúnjọ bí ọmọ. Àìtètè jó nílẹ̀ gbalẹ̀ ẹdúgbarí igi réferéfe. Ọkàn ń bá bí etí wọlé tó ń wá. Ọmọ kan ilé aláṣọ, ó yẹ ilé alákìsà. Ọwọ́ sa alákìsà tó ní gbaṣọ bú mi kí n bọ́ relé tí mi ń padà lẹ́yìn rẹ̀ o. Ọmọ Kẹ́hìndé Májídì o. Bàbá Alia, Bàbá Amir, Bàbá Mariam, Bàbá Mubaraku Dan lóyìn wá ní Ngósí lọ́wọ́. Èèpo ń bẹ̀ wá ń bẹ̀ o. Èèpo ń bẹ̀ wá ń bẹ̀ o. Aya mi ò já o. Aya mi ò já láti Kẹ́bèjì o. Èèpo ń bẹ̀ wá ń bẹ̀ o. Happy birthday ọmọ Kẹ́hìndé Èjìrẹ́. Happy birthday to you ọmọ Kẹ́hìndé Èjìrẹ́. Èjì mo gbé wọn ò gbẹ nìkan mọ́. Adíá fún Táíwò ohun òyìnbó níjọ́ tí ẹ ti kọ́lé ọ̀run bọ̀ wá sí kọ́lé ayé. Ayé wáyé Táíwò ohun òyìnbó Kẹ́hìndé gbogbo náà ní iyẹ̀dùn. Ọmọ Kẹ́hìndé Èjìrẹ́ o. Táyélolú kẹ́ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Inú owó láàrin ọmọ ní kẹ́ ẹ mọ́ wà o. Àrọ́dúnjọdún arọ́sùnjọsù o. Ǹjẹ́ tí ọdún bá kọdún o pèrèkún amáwọ̀ tútù wálé ayé o. Káyé yóò dùn yùgbà bí omi àfòwúrọ̀ pọn kó tún wá tòrò bí omi ìyálẹ̀ ta. Èèpo ń bẹ̀ wá ń bẹ̀ o Èjìrẹ́. Èèpo ń bẹ̀ wá ń bẹ̀ o. Àyà mi ò já o. Àyà mi ò já láti bí ìbejì o. Èèpo ń bẹ̀ wá ń bẹ̀ o. Ẹ̀ṣẹ́ Táíwò ọmọ Kẹ́hìndé Majid ẹ̀yin lọmọ Ọ̀yọ́ mọ Aláàfin Òjó pàṣẹkẹrẹ máa tìbà Ọ̀yọ́ ni mí ayámọ̀ kọ ọlọmọ gbogbo kóso bàbá mojo yẹyẹ ẹ̀yìn di méjì ọmọ tẹ̀là àrọ́mọdọ́mọ tẹ̀là tí ń bẹ lálàdé Ọ̀yọ́ òyò kan rí lápàláàfin àkọ́kọ́ ọmọ mọ́tàmọ́ra tí ìràgbẹ̀rú lóòjọ́ bàbá yín ló ní kó lówó gbowó ó ní kí ìwọ̀fọ́ fà wọlẹ̀ kó lè bá àdìjà kó lè bá àdaré kó lè bá àdóyin mọ́mọ́ nì kí bàbá yín ó lè rí tiẹ̀ jẹ ní gbogbo ọlọ́mọmọ parímọ̀yẹ̀ ọ̀nà kẹsẹ̀ lọ́jọ́ kan odò lólóhùn ó gbòdìdí ẹni odò ògùn lólóhùn ó gbọ̀ tọ̀tẹ̀yìn ọ̀mọ̀ràn míyàn ọba ní lóde Ọ̀yọ́ ilé ọ̀nà míyàn ọba ní lóde Ọ̀yọ́ ilé dàdá àjùwọ̀n ọba ní í ṣe Ṣàngó Olúkòso ọba ní Àgànjú ọba Kórì ọba Olúaṣọ ọba Olúẹnu ọba Òfìràn ọba ọba Aláàjùwọ̀n ọba ní í ṣe Àkúrẹ́rẹ́ Àjàgbọ́ ọba ní í ṣe lóde Ọ̀yọ́ ilé Amúniwáyé ọba ní í ṣe Oníṣìlẹ̀ ọba ní í ṣe Àrólé Àṣàmú Arẹ́gbẹ́gbẹ́ ọba ní Adébọ̀wọ̀ ọba Mọ́kò ọba Egungun Ojú ọba Ọ̀dárawó ọba Káràn ọba Ọ̀ṣíyàgbọ́ ọba ọ̀rọ̀ pátá níyùn àsokọ́sòbò obìnrin ọba ní í ṣe lọ́yọ̀ ilé Bello Gbádégẹṣin ọba ní í ṣe Májògbé ọba ní í ṣe Àrólé Àṣàmú Arẹ́gbẹ́gbẹ́ ọba ní Abíọ́dún Adégoolú ọkọ̀ Ayábọ̀ ọba ní í ṣe Àtìbà ọba Adélùwọ̀mẹ̀ ọba ní o Adéyẹmí àkọ́kọ́ ọba ní í ṣe ọ̀rẹ́ àwọn òyìnbó Ọládìgbòlú ọba ní í ṣe Bello Gbádégẹṣin ọba ní Láwàní Agogo Ọjà ọba ní tó ìwà dórí Láìwọ̀ látọ̀dàtà láàfin Ọ̀yọ́ tó ní jẹ́ ṣe kábíyèsí fáláàfin o. Kábíyèsí o. Owó lè kó ni o omi lè kó ní ara Ọ̀yọ́ lọ́lọ́ba bàbá yín lọ́ládé bàbá yín lónìlẹ̀ bàbá yín lọ́lọ́ owó lè kó ni o ara Ọ̀yọ́ lọ́lọ́ba owó lè kó ni o ara Ọ̀yọ́ lọ́lọ́ba. Táyélolú o ọmọ Kẹ́hìndé kẹ́ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó láàrin ọmọ àrọ́dúnjọdún àrọ́sùjọsù tí ọdún bá kọdún pèrèkún amáwọ̀ tutù wálé ayé. Happy birthday to you o Èjìrẹ́ o. God bless your knees brothers. God bless you. Happy birthday.